2.2 trillion in administration of the nation's capital. The approval followed the consideration of the harmonized report of the Senate and House of Representatives Committee on the FCT during plenary. The report was presented by the Vice Chairman of the Senate Committee on the FCT, Senator Austin Akobudu, on behalf of the Committee Chairman, Senator Ibrahim Bomai. According to the committee, the approved budget of 2.85 trillion naira will be funded from a projected revenue of 2.385 trillion naira for the 2026 fiscal year. In another development, Minister of Budget and Economic Planning, Senator Abubakar Bagudu, has urged local government chairmen to strengthen governance for inclusive development and social protection at the grassroots level. Bagudu made the call in Abuja during a stakeholder engagement with local government chairmen organized by the National Social Safety Net Coordinating Office. The minister emphasized the need for stronger collaboration among all tiers of government to ensure effective delivery of social intervention programs across the country. He noted that many hardworking Nigerians, including farmers, fishermen, herders, traders, and small business owners, continue to face economic hardship, insecurity, and market challenges, despite the nation's development aspirations. Meanwhile, the Nigerian Bar Association has condemned the growing misuse of criminal law in matters that are essentially civil disputes, especially cases involving defamation and reputational damage. During its meeting in Awka, Anambra State, the council expressed worry over the increasing use of police powers in disputes that should be handled through civil legal channels. According to the NBA, there is a dangerous trend of using criminal processes to settle private disputes instead of allowing such Sports Processing Zones Authority and the National Agency for Food and Drug Administration and Control have agreed to strengthen joint monitoring of pharmaceutical products, food items, and other consumables produced within the country's free trade zones. The decision was reached during a courtesy visit by NAFDAC Director General Mojisola Adeyeye to the Managing Director of NEBSA, Olufemi Ogunyemi, at the authority's headquarters in Abuja. Both agencies agreed to deepen collaboration to improve regulatory oversight and prevent free trade zones from becoming channels for fake, substandard, and illicit pharmaceutical products and consumables. They also reaffirmed their commitment to strengthen joint oversight of products manufactured within the free trade zones as part of efforts to protect public health and safety. In another development, the federal government has congratulated Nigerian international legal expert Tawhid Elias on his election into the United Nations International Law Commission during its 77th session held in Geneva, Switzerland. In a statement by the Ministry of Foreign Affairs, the government described the election as a recognition of Nigeria's contributions to the development of international law and multilateral diplomacy. Elias emerged successful in a competitive election conducted to fill the vacancy created by the resignation of Kenya's representative, Professor Phoebe Okowa. Finally, on the foreign scene, New York Governor Cassie Hochul has ordered federal immigration agents operating in the state to stop wearing masks during operations. Hochul described the use of masks by immigration and customs enforcement officers as an intimidation tactic aimed at avoiding accountability. She said law enforcement officers should be clearly identifiable while carrying out their duties. The other follows growing criticisms of ICE operations across several U.S. cities where masked and heavily armed officers have been seen carrying out immigration raids.
The operations have drawn widespread attention and debate over transparency and civil rights. That's Midas Watch as edited by Bukola Oloruntobi. I am Oluwasegun Adeleke. Do have a beautiful day ahead. Good morning. Ìròyìn ní yàjó bó ṣe ń ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ohun tó yẹ kẹ́ ẹ gbọ́ nílẹ̀ yìí àti káàkiri àgbáyé ọ̀rọ̀ òṣèlú ìròyìn ilẹ̀ òkèrè ìròyìn okòwò eré ìdárayá ìròyìn amúlùúdùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbogbo ẹ̀ lórí Midas Radio 90.5 FM ìròyìn tí ò láfiwé ó tuntun ó ṣe sàn án kò lábùlà ó yá àkókò ti tó láti gbọ́ àwọn ìròyìn tó jọjú. owó ọ̀hún tí wọ́n bọ̀wọ́ lù iná ló jẹ́ òní tírílíọ̀nù 2 ó lé ẹ̀sùn 2.85 náírà léyìí tí wọ́n mọ̀ ná lórí àwọn àkànṣe iṣẹ́ tí ó mú ìdàgbàsókè tó ní kìmí débá olúùlú ilẹ̀ Nàìjíríà. nínú ìròyìn míì mínísítà fọ́rọ̀ àbá ìṣúná àti ètò ọrọ̀ ajé àpapọ̀ sẹ́nẹ́tọ̀ Abubakar Bagudu ló ti rọ àwọn alága ìjọba àbílẹ̀ pé kí wọ́n túbọ̀ mú àlékún débá ọ̀rọ̀ ìṣàkóso ìjọba láti lè jẹ́ kí àwọn èèyàn lọ́wọ́ nínú ìdàgbàsókè àti bí wọ́n ti máa tẹ̀wájú láti máa gbọ́ ti àwọn tó kù díẹ̀ káàtó fún láwọn ẹsẹ̀ kùkú. Bagudu náà ló pe ìpè nílùú Àbújá lákòókò ìgbà tó ń bá àwọn lámẹ̀ẹ́tọ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìpàdé àwọn alága ìjọba ìbílẹ̀ léyìí tí ọ́fíìsì ti rí sí ọ̀rọ̀ ìdáàbòbò ẹ̀tọ́ àwọn ènìyàn àti ọ̀rọ̀ àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ tí wọ́n gbé kalẹ̀ o. Mínísítà ọ̀hún náà ló ṣe àtẹnumọ́ wípé ó yẹ kí wọ́n túbọ̀ ní ìfọwọ́sowọ́pọ̀ tó ní kìmí láàrin gbogbo àwọn àpẹẹlẹ ìjọba lójúnà àti lè jẹ́ kí wọ́n ṣe àgbékalẹ̀ iṣẹ́ tó nítumọ̀ lórí bí àti gbọ́ ti àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ nílẹ̀ Nàìjíríà. Ó wòye ẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà ní wọ́n ṣiṣẹ́ àṣekára kódà tó fi mọ àwọn iṣẹ́ bíi iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ apẹja, akẹ́ranjẹko, olùdókòwò, àwọn ọlọ́jà kéékèèké lẹ́yìn tó jẹ́ pé gbogbo wọn náà ní ń tẹ̀wájú àti máa fojú winá ètò ọrọ̀ ajé tó mẹ́ẹ̀, ọ̀rọ̀ ètò ààbò tó pakasọ àti ìdojúkọ láwọn ọjà bó tilẹ̀ jẹ́ pé ìjọba ilẹ̀ Nàìjíríà náà ni wọ́n ń gbìyànjú àti jẹ́ kí nǹkan ṣẹnure lẹ́ka ìgbà ìgbádùn ọmọnìyàn. Ẹgbẹ́ àwọn aṣòfin nílẹ̀ Nàìjíríà ti bẹnu àtẹ́lu bí wọ́n ti ń tẹ̀wájú àti máa ṣàmúlò àwọn òfin ìwà ọ̀daràn o nínú àwọn ọ̀rọ̀ léyìí tí kò tó ìwà ọ̀daràn tó lágbára tó bẹ́ẹ̀ pàápàá jùlọ àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìbanilórúkọjẹ́ àti ìtàbùkù ẹni o. Ẹgbẹ́ NBO ọ̀hún náà ló tẹ́wọ́ gba ọ̀rọ̀ kan lákòókò ìgbà tí wọ́n ṣe ìpàdé ní Ọ̀ka ní ìpínlẹ̀ Anambra. Ẹgbẹ́ náà ló sọ ọ́ dìímọ̀ pé ó jẹ́ ẹni tó kọ wọ́n lóminú bí àlékún ti ń dé bá báwọn ọlọ́pàá bí wọ́n ti ń ṣe agbára lò nínú àwọn ọ̀rọ̀ léyìí tí ó yẹ kí wọ́n kàn ṣe lónígbòǹkẹ́lẹ́ tàbí gbé lọ sáwọn ilé ẹjọ́ ẹsẹ̀ kùkú tó wá di ti ń sọ di ìwọ̀ tí ń lọ sí àgọ́ ara láwọn ilé iṣẹ́ káàkiri ilẹ̀ Nàìjíríà tí ń lọ sí àgọ́ ara láwọn ilé iṣẹ́ káàkiri ilẹ̀ Nàìjíríà. Ìgbésẹ̀ ọ̀hún náà ènìyàn ṣe bẹ́ẹ̀ mórí okò sọ̀ọ́dún lórí ẹ̀ nínú àbẹ̀wò ẹ̀ńlẹ́ńbẹ̀ nǹkan léyìí tí wọ́n ṣe sí ẹni léyìí tí ó wáyé látọwọ́ ẹni tó jẹ́ adarí àgbà fún àjọ NAFDAC Mojísọ́lá Adéyẹyè sí ẹni tó jẹ́ adarí àgbà fún àjọ NEPSA léyìí tí ṣe ọ̀rọ̀ àwọn káwọn ọjà tilẹ̀ Nàìjíríà lọ sókè òkun Olúfẹ́mi Ògúnyẹmí ní ọ́fíìsì rẹ̀ tí ń bẹ ní ìlú Àbújá. Àwọn àjọ méjèèjì náà ní ẹgbà láti túbọ̀ fọwọ́sowọ́pọ̀ mú àlékún débá ọ̀rọ̀ bá a ti mójútó àwọn iléeṣẹ́ káàkiri àti bí wọ́n ti máa dá wọn lọ́wọ́ kọ́ láti má ṣe àgbéjáde àwọn ayédèrú oògùn àti àwọn oúnjẹ tọ́jọ́ ti lọ lórí ẹ̀ àti àwọn nǹkan míì tí àwọn ènìyàn fi sí àgọ́ ara. Bákan náà ló ṣe àtẹnumọ́ ìfarajì wọn lójú náà àti mú àlékún débá iṣẹ́ àmójútó àwọn nǹkan tí wọ́n ń pèsè nílẹ̀ Nàìjíríà yìí láwọn iléeṣẹ́ káàkiri lójú náà àti dáàbòbò ìlera àwọn aráàlú.
nínú ìròyìn míì ìjọba ilẹ̀ Nàìjíríà ti kí ẹni tó jẹ́ lámẹ̀ẹ́tọ́ lẹ́ka ìmọ̀ òfin ilẹ̀ òkèrè tó jẹ́ ọmọ Nàìjíríà ní kú oríire o ìyẹn Tawhid Elias lórí bí wọ́n ti yàn gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn tó wà nínú ìgbìmọ̀ aṣojú ọ̀rọ̀ òfin ilẹ̀ òkèrè nínú àjọ ìṣọ̀kan àgbáyé United Nations lákòókò ìgbà tí wọ́n ṣe ìpàdé ẹlẹ́ẹ̀kẹtàdínlọ́gọ́rin irú ẹ̀ tó wáyé ní Geneva ní Switzerland nínú àtẹ̀jáde kan látọwọ́ iléeṣẹ́ tí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèrè nílẹ̀ yìí ìjọba ṣàpèjúwe bí wọ́n ti yàn án ọ̀hún gẹ́gẹ́ bí ìdámọ̀ ipa Nàìjíríà nínú ìdàgbàsókè òfin tó jẹ́ ti àgbáyé àti àwọn ìbáṣepọ̀ míì léyìí tó ní kìmí Elias náà ló láǹfààní àti lè bọ́ pọ̀ ọ̀hún lẹ́yìn ìgbà tí wọ́n ní wípé ẹni tí ń bẹ́ńbẹ̀ tẹ́lẹ̀ tó jẹ́ ọmọ ilẹ̀ Kenya ni ọ̀jọ̀gbọ́n Fobe Okowa tó kọ ìwé fi ipò lẹ̀. Láti ilẹ̀ òkèèrè gómìnà New York City Kathy Hochul iná ló ti pàṣẹ báyìí wípé kí gbogbo àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ àjọ tí ń sọ̀rọ̀ wọléwọ̀de tí ìjọba àpapọ̀ léde wọn léyìí tí wọ́n máa ń daṣọ bojú gbọ̀n bàbá iṣẹ́ wọn náà ní kí wọ́n jámi àti máa ṣe bẹ́ẹ̀ o Hochul iná ló ṣàpèjúwe máa daṣọ bojú látọwọ́ àwọn ẹ̀ṣọ́ wọléwọ̀de àti àwọn ẹ̀ṣọ́ aṣábọ̀dé gẹ́gẹ́ bí ọ̀nà kan àgbà àti máa halẹ̀ mọ̀ọ́dúnkù lajà máwọn ènìyàn tí ò sì ní fi ààyè gba ìṣirò ṣẹ́ tí kálukú wọn bá ń ṣe o ó sọ ọ́ dímọ̀ pé àwọn ẹ̀ṣọ́ elétò ààbò ní ó yẹ kí wọ́n ṣe é dámọ̀ nígbàkúùgbà tí wọ́n bá ń ṣiṣẹ́ wọn àṣẹ ọ̀hún ló wáyé lẹ́yìn ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ kò bákùngbé sí ìṣọwọ́ ṣiṣẹ́ àwọn àjọ tí sọ̀rọ̀ wọléwọ̀de àti aṣọ́bodè ọ̀hún káàkiri àwọn ìlú tó wà nílẹ̀ Amẹ́ríkà nígbà tán sọ ọ́ di mímọ̀ wípé ọ̀rọ̀ à ń daṣọ bojú ọ̀hún ló jẹ́ ọ̀kan gbòógì léyìí tí kò paradé fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ àwùjọ tí ń jà fẹ́tọ̀ ọmọnìyàn. mọ̀ọ́dé mọ̀ǹgẹ̀ pé ìpéjúlá ẹ̀ náà ní àlàáfíà o ibi gan náà láti máa ṣẹnupò fúnròyìn ojúmọ́ wa ti tàárọ̀ tòní Bùkọ́lá Ọlọ́run tóbi lólóòtú ẹ̀ lórúkọ ikọ̀ tó bá a kó jọ Adébáyọ̀ àránsí ọlọ́lùkà títí ìgbọ̀nyín ẹ ṣeun tẹ́ǹtẹ́rì sí wa o ló kọ́ ọlọ́run ojú òní tì í. Midas Radio 90.5 ìkànnì yìí ga alágàjù. Midas Radio 90.5 ìkànnì yìí ga alágàjù. Adó-Èkìtì la kalẹ̀ sí wọ́n gbọ́ wá kárí ayé ẹ má gbé kúrò níbẹ̀ Midas ní. Midas Radio 90.5 Jùdé mi wọ́ndà ìkànnì yìí ga alágàjù. Ó ga alágàjù ṣẹ́gbọ́. Adó-Èkìtì la wà wọ́n gbọ́ wá kárí ayé ẹ má gbé kúrò níbẹ̀. nǹkan ju nǹkan lọ o ìwọ náà gbọ́ wò kó yẹ̀ wò kó mí wò kó lò wò kó rí pé déédéé ló bọ́ sí Midas Radio 90.5 FM Ládó Èkìtì ìkànnì tí ó mú ọ gbádùn ara rẹ. Claire
as a bell, precise as a pen. That's the beauty of English. Again and again. Stop mumbling, start humming the tune of perfect diction from vowels to consonants. We make your speech bright. Coming to your doorstep is a program designed to help with your spoken English, teaching you how to speak in the right way. Diction in English from the stable of C Crown Educom Services Limited.